níbi gbogbo tó ti ń wò mí tẹ́ ti ń gbọ́ mi, mo fẹ́ kó pariwo àdúrà yìí. Ọlọ́run mi o, lábẹ́ oṣù yìí, ta ni mo nílò láti bá pàdé tí ayé mi ò fi níyanjú? Gbọ́ mi, ká ní Esther kò bá Mọ́dékáì pàdé ni, bóyá ìbá má débi ògo. Mo sọ̀rọ̀ àṣẹ sọ, fi ẹnu ara ẹ̀ sọ. Ta ló nílò láti bá mi rìnrìn àjò ògo tí ògo mi ò fi farahàn? Ẹ̀mí mímọ́, kọjọ́ òní ó tó parí, kí ọ̀sẹ̀ yìí ó tó tán, jẹ́ ká pàdé ara wa. Ẹ̀mí mímọ́ gbé wa pàdé ara wa. Àní mò ń sọ nípa ẹni tó yẹ kó o bá rìnrìn àjò tí ògo tí ó fi tètè dáhùn láyé rẹ. Tabitha bá Dorcas rìnrìn àjò, ó rí ògo lò nínú ìwé Acts of Apostles chapter 9 verse 36. Gbọ́ mi, àní ta ló nílò láti jọ rìn pẹ̀lú mi tí wọ́n fi tètè wọnú ògo? Ẹ̀mí mímọ́ pariwo, jẹ́ ká pàdé ara wa. Ẹ̀yin okùn tí ayé máa ń ta dé ọ̀nà ọmọ ológo, ó yá ẹ kúrò ní ọ̀nà mi. Gbogbo ẹ̀yin alábẹ̀wò ọ̀gànjọ́ tí ń fi akitiyan ní ṣòfò lọ́gànjọ́ òru, mo ní lórúkọ Jésù, pariwo wípé lórí ayé mi ẹ sọ agbára nù. Gbogbo ẹ̀yin akitiyan mi lójú ayé tí ó dojú ọrùn, tí wọ́n sọ di òfo, tí mi ò ní rí èrè rẹ̀, mo ní ẹ sọ agbára nù. Nítorí ẹnikẹ́ni tí ọmọ bá sọ di òmìnira, ó di òmìnira ní tòótọ́. Èmi Opeyemi o, mo gbòmìnira mi, nítorí wípé Ọlọ́run á máa ṣe ìtúsílẹ̀ fún ènìyàn lóru. Paul àti Sílà nínú túbú nípa ọ̀gànjọ́ òru, wọ́n rí ìtúsílẹ̀ wọn. Pariwo wípé ọ̀gángan ìtúsílẹ̀ mi, ọ̀gànjọ́ òru ìtúsílẹ̀ mi, ó yá jẹ́ kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Jẹ́ kí n rí ògo mi lò. Mi ò ṣe é dá dúró. Tí Pétérù, tí áńgẹ́lì bá lè mú jáde kúrò nínú ẹ̀wọ̀n ní ọ̀gànjọ́ òru, òru mi o, ó yá gba agbára Olúwa, gba agbára Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀. Pariwo wípé mo ti bọ́ o. Nítorí ẹnikẹ́ni tí ọmọ bá sọ di òmìnira, ó ti di òmìnira ní tòótọ́. Mo sọ tẹ́lẹ̀, àmì mẹ́ta fáyà mẹ́ta, òmìnira tèmi àti ẹ gbà kò ní di ìnira mọ́ wa lọ́wọ́. Àmín, àmín, àmín. Fire, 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 because of his commission. No evil mission over us. Ayọ̀ ni o, ayọ̀.